bari ayelolu baba ti se o nitori na loyin o se baba. Baba bi ti Jesu yo e wa ba wa yi e wa ba mi Jesu yo la bo mi e wa ba mi Jesu yo la bo mi o la bo mi inu ti aye o so mi ra ga bo mi o la ga bo mi o da bo mi baba bi ti Jesu yo. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ bí ọlá,
lode awon olulufe re awon ore re lo pe mi lori ago lo fowo pe mi o ani awe ni oriki wo ba mi karota re wo ba mi kitaye lolu helin biola kemi ati kesi awon ko me po re o ani wo ba wa ko ninu re alaye re abi wa pele ani ma ki a ko ma sa modun modun ajaju ni lanso logun logun taye lolu o ajaju ni ko so lopon logun badu ba wa yi padu ko pere ku a ma ma wo tutu wa ni aye won ni ba jawe paka o ko ba won pe ni aye atepa le sente no ni la bi bore o wa ni bara aye nu ipare to duri olorun oba oni je ko gogo Get out of here.